jẹ́ ọmọlúàbí. Ọ̀nà ọmọlúàbí dẹ̀ ni wá, and we will remain that ọmọlúàbí until they will push everybody to the wall and àwa sọmọlúàbí nù. But for now, a ṣì ń ṣọmọlúàbí torí pé bó ṣe láti rí nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi. Lákọ̀ọ́kọ́, ètò yìí, ètò tó ń dánilẹ́kọ̀ọ́ tó ń sọ nípa ìjàǹgbara Yorùbá nation fún ẹni tó fẹ́ gbọ́ àtẹni tí kò fẹ́ gbọ́. It does not matter your beliefs lórí ọ̀rọ̀ Nigeria, whether you believe that Nigeria should remain one or you don't believe so. Mo kí Abdullahi lẹ́ẹ̀kan sí. All the other platforms should be on in just about a few minutes as well. I think I have just one more, and then we can crack on to the àsìkò. We probably play with around maybe 30 minutes to 1 hour. Mo like kí n wà lábẹ́ igi òróǹbó. A ní àgbẹ̀ ibi òróǹbó, ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá. Bẹ́ẹ̀ni, kidnap kẹ̀. Ṣe rí the fear tẹ́ bá wo broadcast mo ti ń ṣe látàárọ̀. Let me put on my glasses because my optician says to me, always get your glasses on so that you don't damage your eyes torí iṣẹ́ tí ojú ìṣe máa ṣe ó pọ̀ gan. Ọlọ́run a máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, àmọ́ nínú Nàìjíríà ó léwu tó pọ̀. Nigeria is a place that you don't know what is going to happen, and anything can happen. Ìyẹn nínú Nigeria. Breakfast mi mo ti jẹ ọ̀kan nínú ẹ̀. Ẹ rí i pé mo post coffee mi méjì náà ni, méjì làgbàlagbà máa ń jẹ. I have this, I have that, I have my boiled egg, I have my drink, so that then I have my fig rolls, biscuits. Gbogbo tó ń jẹ́ ká máa dán láwọ̀, gbogbo tó ń jẹ́ kó dàbí ìgbà tó yẹ pé ó náà yàn kan fún wa ní super chat lẹ́ẹ̀kan jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹni náà. Yes, ẹ̀gbọ́n mi náà ni, bàbá mi dáadáa láti Amẹ́ríkà. Ẹ ṣé gan ni, mo ti mọ̀ pé ẹ̀yin náà ni. Mo ṣe ẹ̀dúpẹ́, àdúpẹ́ pẹ́pẹ́. Then I also have my pure water, pure water mi lélẹ̀. Torí tó bá ń drive, èmi ò fẹ́ náwó níta torí lówó púpọ̀ ní London. Demo là ń ṣe ní London. Àwọn tó lówó wà o. So èmi náà ní pure water. So my wife always pack all my food torí kò fẹ́ jẹ́ kí n náwó níta torí a ní ìdòwò. Mo kí ìyá mi ọmọge, ẹ jẹ́ n kí grandma dáadáa, màmá dáadáa, Sunday. Mo kí gbogbo ẹ̀yin ìyá dáadáa. Ìyàwó mi dẹ̀ ló páàkì gbogbo ilé pé baálé mi, Ọlọ́run àbá fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ. Ọlọ́run ní jẹ́ kí Boko Haram jí ẹ gbé o. Èmi náà sọ pé àmì. Mo ní tangerine, gbogbo ohun tó yẹ ká máa gbìn lórí ilẹ̀ wa náà lélẹ̀. Mo kàn fún yín ní gbogbo ohun tó wà nínú báàgì yìí, and I still have one more item. Àwọn olú ó tójọ́ mẹ́ta. I'm one of their brand ambassador, but I've not been active with them torí ìjà tí mo gbé dání. Gbogbo ohun tí mò ń lose lójoojúmọ́ lélẹ̀, because mo ò lè máa jàjàngbára kí àwọn company tí mò ń bá ṣe kó máa contradict èmi àti wọn. So some of the companies I have to pull out. I've been a brand ambassador for Olu. Ó ní nǹkan tí mò ń gbà lọ́wọ́ wọn, but I forgo all that for the last 3 years. Èmi àti wọn ṣì ní cordial relationship. Mo dẹ̀ ṣì ń jẹ Olu, mo dẹ̀ máa ń jẹ àsìkò. Tí n bá rí àsìkò, tí n bá rí Olu ní máa ra àsìkò. So kọ́lọ́n kó bá mi wà pẹ̀lú ẹ̀yin tẹ́ ń sọ pé Yorùbá nation la fi ń jẹun. Ọlọ́run kó dáríjì yín torí ní làákàyè. Ẹ ti gbàgbé pé UK tí mo wà, mo kí grandma Awoniye káàárọ̀ mọ́ mi, mo kí gbogbo wa. So I am not driving, so that means I am stationed. Mo máa relax bí báyìí for 1 hour because I've been on the road. Ẹni tó bá monitor ìgbà tí mo jáde ní láàárọ̀ over 5:30. Mo ti kúrò nílé mi láti 1
2, 3, 4, 5, 6 hours ago. Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀yin ẹlẹ́nu jáwáyà tí ẹ rò pé orí social media nìkan ni èèyàn ti lè make owó. Ẹ ti gbàgbé pé UK lèmi ń gbé. In tí kò yọ pọ̀lọpọ̀ yín nìyẹn. But I will leave that for another day. But mo kàn fẹ́ encourage ara wa, especially àwa ìran ọmọ aládé, pé lóòótọ́ a wà nílùú òyìnbó, gbogbo nǹkan jẹ́ ká máa dánà lélẹ̀, and a good environment. Tí bá fi gbogbo environment mo ti ń drive, kò ń ṣe pé kò dọ̀tí. Oh yes, ó dọ̀tí. Àmọ́ probability pé àyàyàn á máa já, ìyàn sí níbẹ̀. Ṣé rí kò dìgbà tíyàn bá ní owó tó pọ̀. Internet ni pé, and I have my wipes. Tí bá fọwọ́ kan nǹkan tó dọ̀tí, màá lo wipes mi, màá fi nu ọwọ́. Èmi ni mo boil ẹyin láàárọ̀ yìí. So torí pé mo like ẹyin gan, ó níṣẹ́ tó máa ń ṣe lára. Mẹ́ta làgbàlagbà máa ń jẹ, but mo refuse láti jẹ mẹ́ta kí n má máa so para mi nínú mọ́tò. Now, then you have the anti-gel wash. Torí bòmí tó bá lọ, bí o wọnú bathroom kan lọ́tọ̀, wà wá wọnú mọ́tò, wà wá fi lé, wà fi pawọ́, á pa gbogbo germs. In tó jẹ́ ká máa pẹ́ láyé, then ilé nísìn, wà fi ṣe kí ni, wà fi niva lélẹ̀. In tó ń jẹ́ kí bag mi heavy nìyẹn, and some other things that I don't want you to see. Torí gbogbo ẹ̀ náà kọ́ ni mo máa fi wọ̀nyí. Now, kí la mú wá láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ immigration tá à ń bá bọ̀ lánàá tí bàbá Akíntóyè ní ṣàlàyé fún yín. Ta ló mọ tó ń pè ní immigration? Mo kí Mr. Ògúndé Abọ́lájí. Tá bá sọ pé immigration, ta ló mọ tó ń pè ní immigration? Immigration wà important. Ìlú tí ó bá ti lose the border, that country is in problem. Mo sọ lẹ́ǹkan, màá post àwọn fídíò yẹn later. Ìwé mẹ́ta tèmi náà rí gbà níbi tí mo ti ń káàkiri láàárọ̀. Àwọn ìwé tí máa kà at my own spare time, tí n bá sí lórí live show, tí mo dẹ̀ busy, èmi náà máa lọ ka àwọn ìwé yìí. The first one is where the good idea comes from. Mo kí aunty mi Elaine, kọ́lọ́mbà wà pẹ̀lú yín, ẹ kú náwó. The natural history of innovation. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ nísìn, èmi náà ṣe ṣe kí ni, èmi náà ṣe jogún ẹ̀ ni. Ìdòwú Sunday mo kí yín. Eléyìí, the origins of the modern science. Knowledge ó wà important. Eléyìí, art of possibility. Ìwé mẹ́ta tèmi náà jogún láàárọ̀ yìí nìyẹn. So mo ti mú newspaper mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú history. Ó ní kankan tí mo rí láàárọ̀ yìí nínú history, today in history. Èní ní kílè ní 27. Ẹ ṣé gan ni Sister Elaine, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Kò ní sú yín o, kò ní sú èmi náà. Torí in táwọn kan ṣe ni pé wọ́n expect pé kó sú wa. Iwájú tí mo wà nísìn, logistics area ni. LG, gbogbo ìsàlẹ̀ mọ́ LG, ó wà wájú mi. Then mo mọ táwọn eléyìí ṣe ń bẹ̀ bọ̀. Gbogbo bíbá nísìn logistics ni. Gbogbo bí tẹ́ ń wò yìí logistics ni. But ẹ jẹ́ ká fi hàn sílẹ̀. Àwọn èèyàn expect pé bóyá nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation, wàá wọlé, àwọn kan á jáde, wàá parọ́ mọ́ wọn, wàá lọ ní kọ́ fẹ́ àwọn èèyàn sáàrin wọn, ó yá lọ súnmọ́ Koiki, bẹ́ẹ̀ ni tó nífẹ̀ẹ́ Koiki, kódà máa fún Koiki lówó. Àbí wọ́n rò pé ó máa sú wa. Kábíyèsí Elédùmarè. Ẹ̀gbọ́n tí grandma sọ, màmá mi Awóníyì, we shall not be tired in Jesus' name. Mo kí ẹyẹ kíní Mustapha, mo ti bá Sheikh sọ̀rọ̀, wọ́n náà ń bọ̀ ní dinner, wọ́n dẹ̀ ń bọ̀ ní rally, mo ti bá wọn sọ̀rọ̀. So gbogbo ẹni tó bá fẹ́ ra ticket, ẹ má yẹ kó pẹ́, Ọlọ́run á bò wá láṣìírí. Ẹ pàdé wa, ẹ pè kẹ́ lè sanwó ticket. Ìgbòho kọjá ẹni tíyàn máa ní £100 pọ̀ jù láti fẹ́ fi wá bá jẹun. Kò dẹ̀ ń ṣe
àwọn Yakoyo là ń gbé Gbòho lọ. To links mo kí yín ẹ ṣé gan ni. Kò ń ṣe Yakoyo là ń gbé olóyè Gbòho. Mo tẹ̀sí báyìí báwọn èèyàn wà ń sàlẹ̀ bí báyìí. I think we should bring it up a little bit so that mo ṣe ẹ rántí nǹkan tí mo ní mo rà mo mọ̀ rà ní ilé méjì ìkan méjì so that kó lè convenient tí bá ń ṣe broadcast nínú mọ́tò gbogbo gadget tó lè wúlò torí pé a máa ṣe Kistama vow to get a grip on the UK kí ló sọ ń bẹ̀ Kistama ó máa rí wa ní brother mi ẹ̀gbọ́n mi Jimmy Koya mo kí Mr. Ọlákúnlé Ọlárẹ̀wájú àrólé Odùduwà ẹ̀gbọ́n mi dáadáa kò ní bàjẹ́ fún ẹ láíláí gbogbo ẹni tó bá ní kó bàjẹ́ fún ẹ ó dà bẹ́ẹ̀ yẹn so ó depend níbi tẹ bá ti wò mí mo kí ẹ Olúṣọlá Ṣọ̀gà bá mi kíyàwó àtọmọ àwọn ti gbowó ọ̀ṣà nìyẹn ẹ̀yin tẹ wà nílé mo fẹ́ kẹ́ blame ara yín pé irú ayé ò la wá báyìí kí ló ṣẹlẹ̀ gan èmi náà máa jápa yes tó bá rí ọ̀nà láti sá kúrò ní Nàìjíríà lénìí please do so I am plaguing you but má pè mí fún visa torí mo mọ bó ṣe ń ṣe visa èmi náà ní family mi tó pọ̀ tó yẹ pé tí bá rí opportunity àti kó wọn wọlé màá kó wọn wọlé family mi méjì lọ ti send message sí mi pé kí n jọ Ọlọ́run àbò mi láṣìírí àwọn mọ̀ pé ẹrù tí mo gbé nísìn ó ti yàtọ̀ sẹ́rù tí mò ń gbé tẹ́lẹ̀ torí bẹ́ẹ̀ náà ṣe ń pè mí ni family mi náà ń pè mí méjì ni wọ́n ti bẹ̀ mí pé kí n jọ àwọn ọmọ wọn máa wọ school ní September láàárọ̀ yìí ni o so èmi ò ní láti worry nípa àwọn ọmọ tí bíbà àwọn ọmọ táwa bí síbí pẹ̀lú àwọn ọmọ diasporans tó jẹ́ Nigerians but a gbọ́dọ̀ worry náà torí pé mo gbọ́dọ̀ fún ìyàwó mi lówó kó lọ ra bàtà kó ra àwọn petty things but pé owó school ìyẹn ò sí nínú mo kí Mr. Olúwafẹ́mi Rufus owó school ò sí lára owó tá a máa san pé wọ́n wá fún mi ní invoice your child school fees ṣé mọ̀ pé látijọ́ tí mo ti dé ìlú ìmọ̀ ò gbọ́ rí látijọ́ tí mo ti dé UK in 24 years àwọn kan san school fees o màá ṣàlàyé ibi tó ti ń san fún yín àwọn tó kó àwọn ọmọ wọn lọ sí private school èmi ò mọ́mọ́ tèmi lọ sí private school tìbẹ́ tó bá tẹ̀ lówó ló máa mọ́mọ́ ẹ lọ sí private school lóòótọ́ àwọn public school kan wà nílùú iná o máa wo rẹ́kọ̀dì wọn bọ̀ kò wá sí bí public school yẹn ṣe fẹ́ báàdì tó ò ní sanwó school fees. To links ní Mr. Koiki now every session that they increase fees in Nigeria Spiky Lizzy mo kí yín ṣe rí kí ló dé tí wọ́n make a public school ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn workable for everybody ṣebí public school èmi lọ Abẹ́òkúta grammar school ni mo lọ lóòótọ́ a sanwó díẹ̀díẹ̀ but the standard of the public school has literally dropped mo kí Mr. Solomon Adéyẹmọ ẹ̀yin tẹ́ wà lórí Koikimedia mo lè má rí gbogbo comment nítorí cross posting ni mo ti bá Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ yìí mo kí àlùkà mo kí gbogbo àwọn tagége ẹ kú iṣẹ́ takuntakun ẹ má blame ara yín fún kan tí ẹ experience nínú Nàìjíríà tèmi náà bá wà nínú Nàìjíríà tèmi náà bá ń wòyàn kan níta báyìí àwọn náà rí bẹ́ẹ̀ mo rántí nígbà tí mo wà ní Lagos Island lóòótọ́ mọ́ sí tèmi ti travel but a sì máa ń rá àwọn ẹ̀gbọ́n kan mo fi dárúkọ wọn but they were all in drugs mo fi dárúkọ wọn lórí social media drug ni gbogbo wọn ń ṣe gbogbo àná la dẹ̀ mọ̀ pé ní Lagos Island gbaná ṣèbí gbaná la máa ń pè gbogbo yín ló yé kí n má fẹnu sọ̀rọ̀ gbaná ló máa ń ṣe tó pọ̀ jù tó bá ti ṣe gbaná yẹn jáde tó gbé gbaná lọ wàá ra mọ́tò wá àwa máa rí wọn as àwọn ẹ̀gbọ́n àdúgbò but ibi ta fẹ́ lò kọ́ nìyẹn lórí public school ni mo fẹ́ ká dúró lé lórí ká má debate too much kí ló dé tí public school ò ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá ní South West in Nigeria kí ló fà á tí public school tó jẹ́ kó serve mẹ̀kúnnù because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wà nínú
My brother, thank you much. I drop message on your WhatsApp. Kò tọ́pẹ́ ìwọ ti iṣẹ́ tí ìwọ náà ṣe pọ̀ má pariwo lórí social media. Ìntàbá ṣe fáwọn kan lẹ́yìn kò necessary. Ẹ jẹ́ káwa máa ṣe tiwa. Àárọ̀ 20,000 tó fún wa nínú àkáǹtì mi ó ti jáde bó ṣe ń wọlé ló ń jáde bí a mọ ní 300 naira. Èmi ò expect kémi lówó nínú account torí ìyà ń jẹ yín tó pọ̀ tí bá ní 1 billion màá máa fọn síta bí bàbá mi ṣe tó fi kú nìyẹn. Ó máa ná last kọ́bọ̀ ẹ̀ fẹ́ni tó mọ̀ rí but a ní láti pariwo mo dẹ̀ ní láti máa ṣe free give lórí social media. Àwọn tí mo lè give wà lẹ́yìn tí mo lè pè lẹ́yìn pé ó dá ìwọ náà gba kékeré má bínú pó kéré jájọ máa jà síra wọn. In tí mo fẹ́ béèrè ni pé why is the public school not working? Kí la ṣe fáwọn olóṣèlú wa? Kí ni offense wa? Mo kí Mr. Ọládìméjì. Kí ni a ṣe fún àwọn politicians wa in 25 years tí wọ́n rí public school resolve? Ṣé kò sí revenue tó pọ̀ ni? Ṣé wọ́n rí owó tó pọ̀ láti fi make public school tó kó ṣiṣẹ́? Ẹ bá ń fi sínú comment section. Or wọ́n kàn fi make sure pé a ní enough knowledge because ìtagbọ́ ni pé knowledge is power. So that means pé tí public school bá ń ṣiṣẹ́ mo dẹ̀ fi máa kà wọ́n comment to links in it. Government wey budget less than 7% for the health we care about education sector. The politician care less about anybody. Ní kí politician má gbádùn àtayébáyé nìyẹn ó wà lábroad náà but kí ló dé tí ẹ ṣe ẹ̀tọ́ fáráàlú? Ẹ tẹ̀ ká gbé Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ kan pé ó dá ọ̀rọ̀ Yorùbá nation ẹ jẹ́ ká kọ̀ pákẹ̀ just for few seconds ní o torí àgbẹ̀ lọ anywhere. Yorùbá nation òun làwa dúró lé lórí. Kí ló dé tí for 20 bàbá mi son Odu ẹ̀gbọ́n mi dáadáa wọ́n ní the public school system collapse. Ẹ jọ̀ọ́ mo need the tablet ẹ ràn mí lọ́wọ́. Wàláì ọmọ Ìgbò tó fún mi lówó lánàá tí bá délé máa fi tí mo lọ fi ra wọ̀nyí kò ń ṣowó tó pọ̀. Àwọn èèyàn máa ń rò kó bí àwọn èèyàn máa ń fún wa lówó tó pọ̀ kò ń ṣowó yẹn pọ̀. Ó fún wa ní bíi £100 £95 lówó yẹn bọ́ sí. Ọmọ Biafra ni kódà mo ò tẹ́ ẹ̀ mọ bó ṣe rí dúdú ni funfun ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. A dẹ̀ ti invested sí owó tá a fi ṣe Yorùbá nation campaign ìyẹn níjọ́ October torí gbogbo kámẹ́rà ta ní àti sẹ́ndẹ̀ sáwọn ọmọ wa èmi fúnra mi náà ní kámẹ́rà mo tún lọ rà míì. Àná ni o rìsíìtì wà o torí ẹ̀yẹ lẹ́nu yọ bọ́rọ́. Kámẹ́rà yẹn nísìn kò ń ṣe fún personal use tèmi fún ṣẹ́yìn náà ni but Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo ẹ̀yin tí ẹnu yín wa rough. Mo fi ẹlẹ́bẹ̀ẹ́ ẹ jẹ́ nǹkan tí ẹ̀gbọ́n mi sọ wọ́n ní the public school system collapsed completely. I went to the public school during Alhaji Lateef Jakande administration. The only thing my parents bought were uniform, which is exactly in táwa náà rà nílùú. Uniform ìyàwó mi ti sọ fún mi nísìnyí pé baálé mi ṣé o mọ̀ pé wíìkì yìí mo gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ so that kí n lè lọ ra bàtà ẹ̀rọ dẹ̀ fún àwọn ọmọ kéékèèké bàtà àwọn bó ṣe máa ń wọ̀ kó fi gbá bọ́ọ̀lù rẹ̀ báwa náà ṣe ń ṣe so a máa ra bàtà míì a máa ra uniform wàá ra pencil pen you know but kí ló dé táwọn olóṣèlú refuse to provide the basic public school so that irú ṣọ̀gá tó lọ́mọ nílé tí mo wà aware of ó dà pọ̀ ọmọ ti pé ká má ka ọmọ fọlọ́mọ ọmọ ṣọ̀gá nísìnyí kò jẹ́ kí ṣọ̀gá máa ronú pé òun máa sanwó school in tó yẹ kí ṣọ̀gá máa rò ní pé báwo lòun náà ṣe máa fún ìyàwó òun lówó kó ra bàtà kó ra dis àwọn nǹkan kéékèèké school bag now tí ṣọ̀gá ọ̀bá tẹ̀ wá ní owó pé bóyá fún ìdí kan àbí ìdí kejì ó máa ń ṣẹlẹ̀ nílùú yìí àrólé Odùduwà ó lè máa ṣiṣẹ́ nílùú yìí bóyá fún ìdí kan àbí ìdí kejì iṣẹ́ yẹn kọ̀ kúrò lọ́wọ́ ẹ̀ for few period a wá lọ bá council ìyẹn local government ẹ̀ àdúgbò tí mo ti ń bọ̀ ló ń pè ní Northamptonshire mo ṣe recording níbẹ̀ màá post ẹ̀ later àwọn tó bá ń follow mi lórí YouTube ẹ ti rí àwọn short video kan tí mo ṣe ládùúgbò yẹn wá lọ bá local government pé iṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ yẹn collapse iléeṣẹ́ yẹn nǹkan kan ṣẹlẹ̀ mo ò dẹ̀ ṣiṣẹ́ mọ́ government máa wá take care as their responsibility
láti make sure pé ọmọ àrólé Odùduwà ó sì lè máa gbádùn bí bàbá rẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ wá máa fún ní tó ń pè ní job seeker allowance. Wọ́n tó ń pè bẹ́ẹ̀ owó gbà ó lè má tóye tó ń gbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ìyẹn làwa Nigerians ta jẹ́ Nigerians nílùú yìí hardly la máa fẹ́ jókòó lórí owó yẹn torí kò lè ká wá. Òyìnbó máa ń jókòó lé kíní kan òyìnbó kò ní fún ẹbí lówó kò ní fara lówó bó bá ní kó send owó sí ẹ kò ní send owó. Bàbá mi Edu Adibeni, that is Nigeria for you Koiki, bó kò jẹ́ kó rí bẹ́ẹ̀. That is what we are saying. Sparkles in the time I enter secondary school, I paid 7,000 naira in 2014. Now that my junior brother is now in 2024, they must pay 30,000 naira. 30,000 naira is the minimum wage. That means that fún èèyàn kan máa san 30,000. Owó salary tí parent ẹ̀ dẹ̀ ń gbà is 30,000. Ẹ wá ní kí o lè má wà nílùú. Mo wá post pé Ogun State is the ritualist state. State mi ni. Àwọn kan fara ya. Koiki, stop talking like that. Orí yín ti gbálẹ̀. Àwọn wo ló wá ń fa gbogbo wàhálà yìí? Ṣé kò sí system tó gbọ́dọ̀ ṣiṣẹ́ ni? Ṣé a gbọ́dọ̀ máa bẹ̀ wọ́n kádùn àdọ̀bálẹ̀ ó yá gọ́vnà Ṣèyí Mákindé ẹ má bínú sà ẹ bá wa ṣe tó ẹkẹ́ tó. Job seeker allowance kí ló ń pa Mr. Oladeji àbí state mi l'Ogun State ibẹ̀ ni ritualist pọ̀ sí jù bó bá wù yín kẹ́ forí gbálẹ̀. Wò mí dáadáa ọmọ Ogun State ni mí ibẹ̀ ni the number one. Ẹ fi àwọn ọmọ Ìgbò sílẹ̀ a kì í ṣe Ìgbò ní ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Mo sọ pé ní gbogbo Nàìjíríà ní ilẹ̀ Yorùbá lẹ́ni ẹ kọ́kọ́ gbọ́dọ̀ mú Ogun State ibẹ̀ ni ritualist state ká pààyàn ká ṣe this ká ṣe that. In tó dẹ̀ ń fa gbogbo kìíní náà kò ju pé poverty. That is the weapon that they've used. Poverty. Poverty. Papa Oscar Victor Echo Romeo Tango Yankee. Poverty. Mo ń bèèrè lọ́wọ́ àwọn tó wà lórí thread pẹ̀lú mi. Ṣé ó possible ká eradicate poverty nílẹ̀ Yorùbá? Àti pé how long lẹ feel? Oh yes, tẹ bá send ẹ̀ máa fi síbẹ̀. Tẹ bá send owó tẹ fẹ́ fi support Ìgbòho máa fi síbẹ̀ àtowó tablet ẹ ṣe gan ni. Màá bá yín fi síbẹ̀ kódà anyway. Àwọn kan ní máa send receipt ń ṣe. Máa send receipt sí owó tẹ máa san síbi tá a bá ní kẹ́ sanwó sí ìyẹn kọ́ ló máa jẹ́ káwa yó. Ọlọ́run ti kẹ́ àwa níwọ̀nba tó kẹ́ wa. Mo ní lọ gbé Mercedes Benz tí mo mọ̀ pé mo ò lè sanwó ẹ̀. Mo ní lọ gbé Audi. Tó bá rí mi nínú mọ́tò ó jẹ́ má lọ collapse. London kò sí mọ́tò tó lè wà for the day. Wọ́n ń pè ní rental. Má jẹ́ ká lọ síbẹ̀ yẹn. Àwọn tó wà ní UK lóye. Tó bá kọ̀ lọ́rùn Koiki wà nù. Wàá kọ̀ lọ kú dànù. Kò yẹ nísìn máa lọ sáré tí kò jẹ́ kó sá ìwọ tó ṣe ń dé. For 3 years mo ṣe ń sọ mo ì tí drive. I haven't have my own personal car in 3 years. Ìyẹn wá tán jẹ fún wọn ni. I don't know àwọn kan tó máa move car. So ẹ jẹ́ ká padà sórí public school. Mo kí ìjọba ìjáyà brother mi náà wà ní UK. Ó ní job seeker allowance and housing allowance are for job seekers. Kí ló ń pè ní job seekers? What is the meaning of job seekers? Mr. Koiki, wọ́n máa kú ni o. They are all foolish. Ẹ ṣe gan ni bàbá mi sun òdu. Tẹ́ bá ti send owó yẹn, ẹ sọ èyí tó jẹ́ fún tablet mi. Bójá lábọ́dé ni. Kódà èmi ò mind. Second hand wà lórí eBay. Kò ń ṣe tuntun la need. Kíyàn kọ́ nìkan tíyàn náà máa mú dání. Phone tí mò ń lò nísìn 1 2 3 4 5. Torí pé awareness tá à ń create yìí kò ń ṣe pé a fi ń tẹ̀ sí lójú. Gbogbo oúnjẹ tí mo show gbogbo is just to encourage ourselves that we can be better off out of Nigeria. Kò ní bàjẹ́ fún Ṣẹ́gun ọ̀nà ẹ̀gbọ́n mi dáadáa. Àní kí ni wọ́n ń pè ní job seekers allowance, housing allowance. Look, ẹni tó níṣẹ́ gidi nílùú yìí bí a fún kankan ó lè ṣẹlẹ̀ ìjọba máa wá take control because ìjọba mọ̀ sórí ìjọba máa encourage orí yẹn fẹ́ máa mú mo dẹ̀ fẹ́ tan AC
torí mo like abẹ́ igi òróǹbó tí mo wà fresh air ni kò dàbí kíyàn ní fresh air lábẹ́ Ìjẹ̀bú Òde kí n máa gbádùn bọ̀ mo fẹ́ kí Boko Haram kó wá attack mi mọ́bi tí bá ti ń gbádùn ayé mi. Now ẹ jẹ́ ká padà sórí job seeker allowance. Nàìjíríà ní owó, ó ní owó débi pé ó jẹ́ kó máa san owó fún gbogbo ẹni tó ń wáṣẹ́ just for a period. Gbogbo àwọn tí gbogbo fídíò tẹ́ ń wò yìí tí bá tàn kámẹ́rà, these are chalet tó build bíi páànù lásán ni gbogbo n tó fi operate nínú ẹ̀ just small space but in tó ń jáde láti ibẹ̀ òun ló ń pè ní production. Ní ojoojúmọ́ ó jẹ́ kí o múra kó jáde kó lọ síbi iṣẹ́. That is the job of the government. Bàbá mi Ọládéjì ni yes I lose my job and I've been paid and get back to work now. Ṣẹ́gbọ́. It is just a temporary measure. Ìyàn lè sick àgbàdúrà kó kíyàn sick ó lè rẹ̀yàn. Ẹlòmíì ṣe mọ̀ pé wọ́n lè àná nísìn ìkànnà wọn mi pè mí ló bẹ̀rẹ̀ sí ń sunkún mo tẹ̀rẹ̀ pé èèyàn kan ti kú ni because that is always the tíyàn bá ti ń sunkún but it's not for public consumption but in tó ń pè mí fún tó ń sunkún fún yẹn it's just some kind of little problem that can be solved but intimidation ti pọ̀ jù Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti ń dẹ́rù bá mo dẹ̀ nóda tó bá débẹ̀ dẹ̀ ń bá àwọn pípù yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ block àyọ block ó ṣe block fáwọn kan but wọ́n ní block yẹn ó inches ẹ̀ padà sẹ́yìn so kò ní ṣe é lò fún foundation block tó ti ń ṣe bọ̀ fáwọn èèyàn láti January tí ẹ ṣe fẹ́ lò ní August ó dà pé bí ọjọ́ ló pa block ni o I don't know bí a machine tó fi ṣe ni o lo ẹkún tó máa sun lánàá kó máa ṣe kékeré èmi tẹ̀rọ pé èèyàn ti kú ni ọwọ́ ni kó lọ wá 500 blocks wá pé àwọn máa gba 500 lọ́wọ́ ẹ̀ problem tó wà nílé problem tí yín ló wá affect àwa so ẹ jẹ́ ká padà sórí job seekers. Ìyá mi Bísí Mákànjúọlá ní Koiki free education lèmi lọ. Two things là ń sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ mo fẹ́ ká kúrò lórí ṣẹ́rí pointer gangan níbi tí bá fẹ́ kẹ́ máa mú dání. A ti ń sọ̀rọ̀ lórí public school ìyẹn gangan ní the focus point of the broadcast lénìí. Mo kí brother mi Peter Ọládélé. Àwa ń sọ̀rọ̀ nípa job seekers allowance. À ń sọ̀rọ̀ nípa housing allowance. Obìnrin ni mò ń wo náà pé Lizzie Fẹ́mi orúkọ ọkọ ní Ọládìméjì ẹ ṣé gan ni mọ́mì mi dáadáa. There is nothing wrong to come out of a job because of family èèyàn lè kú tó bá pé èèyàn nísìn pé family ẹ kú o lè shut down for 6 months then you can go back to work. Èèyàn lè bímọ ọkọ náà anything can happen but my question is what has been our offense with Nigeria? Kí la ṣe fún Nigeria? Our Nigerians. Let's even leave it as our Nigerians. Ẹ̀gbọ́n bàbá mi Sun Oduni, there is no standard in Nigeria. Ọláníwájú Táíwò, good morning. Ẹ ṣé gan ni mọ́mì, Liz Fẹ́mi. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní gbogbo UK àti America àti Canada. What has been our offense? Oda, Nigeria was wrong. The foundation was wrong. Kí ló dé táwọn olóṣèlú nígbà tẹ́ padà sí democracy? Kí ló dé tẹ́ bá wa straighten it there? All we heard was money is missing there, money is missing that. Adibe sọ pé common light they don't have. What have we done? Kí la ṣe fún yín? Ó wá dàbí nísìn pé àgbàtà wa ń sọ̀rọ̀ nísìn. Ẹnu wọn ti wọ́n ṣe ń bọ́ àgbàlagbà kìnnìkan. But ṣe rántí pé ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation struggle because struggle là ń jà lọ́wọ́lọ́wọ́ nísìn for nínú 25 years of the democracy for 21 years intimidate gbogbo wa for 21 years jẹ́ kí a feel pé wà superior jù wá lọ tẹ̀ fún wa láyè ká béèrè question Allen Conde ní òun máa ń bínú sí Britain àti Nigeria burúkú bọ̀bọ́ yẹn ẹ̀gbọ́n mi yẹn dáadáa China ló wà kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀ ó ní Nigeria is our enemy in Yoruba land and that is the right word. Kí la ṣe fún Nigeria? Because as Nigerians àwa ló yẹ ká jẹ́
number one superior people in Africa ká wá máa compete pẹ̀lú Europe tó bá jẹ́ pé gbogbo owó tán ní wọ́n rí látara Nàìjíríà láti ìgbà tí wọ́n ti ń ná Nàìjíríà dé kò jẹ́ ká jìyà. So irú ìgbà táwa ní à ń ṣe Yorùbá nation nísìn ṣe lẹ́yìn tẹ́ wọ́n máa sọ fún pé àbí bọ̀bọ̀ yìí àbí ògbádùn máa bọ̀ ń lé náà tí UK ò bá pé ẹ máa bọ̀ ń lé o lè sọ fún mi pé kí n máa bọ̀ ń lé nísìn tí UK ò bá pé mi ó lè má pé mi to the extent of the kind of what we want. And àwa kọ̀ọ̀kan la mọ reason tá a ṣe sọ pé àfẹ́wálé kò ń ṣe pé UK ò dùn kò ń ṣe pé America ò dùn but àfẹ́wálé yẹn brother mi kí ló ń pè easy ó ń ṣàlàyé fún mi àwọn àgbàlagbà tó jẹ́ àwọn family ẹ̀ ní àdúgbò bí tó wà l'Amẹ́ríkà pé wọ́n ṣubú nínú ilé wọ́n wà lọ́sítítù ní sí tó ń tọ́jú wọn ṣé mọ̀ pé tó bá yẹ pé Nàìjíríà ló wà to links Nigeria never recognized the arbiters. Johnny any one in Nigeria is our enemy Yoruba land and it is a lie. Can you go further and explain why Nigeria is not our enemy? Mo fẹ́ gbọ́ comment yín padà. Èèyàn ní Nigeria is our enemy and it is a lie. Yoruba nation cannot be achieved. But ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Mo mọ̀ pé ò kí n ṣọmọ Yorùbá. Àwọn ọmọ bíi Bendelite, àwọn ọmọ bíi Igbo tó ń bínú sí Yorùbá nìwọ. Bọ̀ máa dì pẹ̀lú ẹ̀ later. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Torí pé tó bá ní kò ní wà achieve ó máa kú wà lọ dúró dè wà lọ́run bàbá ẹ̀ máa kú ìyá ẹ̀ máa kú ó ti forí gbẹ̀ pé láàárọ̀ ẹ̀ gbogbo family ẹ̀ pátá ní Nàìjíríà máa affect wà lọ dúró dè wà lọ́run olórí burúkú ọmọ àlè bomb bastard. Mo mọ̀ pé ò kì í ṣe Yorùbá ẹ̀yin máa ń bínú sí Yorùbá gan ni ìdí tá a ṣe gbé papọ̀ náà nìyẹn olòṣì ọmọ àlè olórí burúkú ṣe ló ní Nàìjíríà inú ẹ̀ lájọ máa wà tá a máa kú sí bàbá ẹ̀ ló máa kú sínú Nàìjíríà olòṣì. Mo lè mọ̀ pé kò ń ṣe ọmọ Yorùbá torí orúkọ yẹn ò kì í ṣe Yorùbá mo ti yọ kúrò àfẹ́ olòṣì ní bíbáyìí torí olórí burúkú ni. Mo kí humanity for love wọ́n ní long live Ìgbòho Òòṣà agbọ́dọ̀ dì pẹ̀lú bàbá wọn. Mo ní èpè máa ń ṣépè ní bíbáyìí. Ṣé jẹ́ ká padà sórí intan sọ̀rọ̀ lé lórí. What has been our offence? Kí la ṣe fún Nàìjíríà? Kí la ṣe fún Nàìjíríà? Bẹ́ẹ̀ ni ogun ló máa pa. Kò ṣe òun nìkan ló máa pa, ó máa pa gbogbo family ẹ̀. Torí Nàìjíríà ti torture every single one of us. Ṣé rí Nàìjíríà ó touch gbogbo brain wa báyìí. Kakakuku kakakuku kakakuku. Public school is not working. Mo ń wo ó dà pé Yorùbáwùyí ṣe mọ̀ pé olúkálukú wa la ní fídíò tá a máa fi ń present. I think it's Yorùbáwùyí. Wọ́n wá ń show school kan ní ó dà pé Ọ̀yọ́ ni. Ṣé ní ìyẹn á máa béèrè pé ṣé mọ̀ pé government ó lè create iṣẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ látara kí public school lè ṣiṣẹ́. Number one, gbogbo inti public school fẹ́ lò tó máa fi make ẹ̀kọ́ work ó wà nílẹ̀ Yorùbá. Tó bá tẹ̀ máa import one or two things àwọn nǹkan kéékèèké ni. Bẹ́ẹ̀ ni ìyá mi mọ́mí Liz wọ́n ní that person is a fool ọmọ àlè ni. Mọ̀mísí mi ti sọ fún mi pé wọ́n fún àwọn kan lówó tí wọ́n ní pé kọ́ wá sínú platform bá ṣe ń sọ̀rọ̀ báyìí kọ́ ju comment òfò torí wọ́n fẹ́ intimidate wa but èpè ló máa gbà kúrò lẹ́nu mi. Number two, for 21 years or 25 years they've not given anybody. Ṣé mọ̀ pé kò sẹ́ni tó ní full time job ní Nàìjíríà? Tell me the full time job tẹ́ ń ṣe lénìí. Kí ló dé tí wọ́n create full time job? Iṣẹ́ kan lè ṣe nísìn. Ilẹ̀ ló wá kó ní bíbà ilẹ̀ kó jẹ́ wá gbé waste because oríṣiríṣi waste ló wà. Why our politicians like these? What have we done to them? Mo kí grandma ìyá dáadáa Ṣadé Olótọ̀ a máa pàdé ní dinner àwọn ti sanwó dinner tipẹ́tipẹ́ àwọn first set about 15 people have bought ticket from me alone
but tabaṣe lẹ́ni tó fẹ́ ra ticket ṣì wà truck yẹn ló ń lọ yẹn ló pé jáde yẹn truck yẹn ló fẹ́ jáde ló ń bọ̀ níwájú mi. So what we are saying is that the politicians knows that our relationship with Nigeria is being delayed because of them. But wọ́n fẹ́ kí Nigeria kó dissolve, because if Nigeria dissolve, business tí wọ́n á ti pa, because they will be accountable. There boss tó ń lọ nísìn, boss tó kọjá yìí tó ń lọ yìí, àwọn tó ń gbé ládùúgbò yìí ló ń gbé lọ sí bíi railway station kó lè convenient fún fẹ́ni tó drive. We are not giving jobs. We are not giving a public school. We are not giving support to the housing. Kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó kọ́lé. Eré afẹ́ kọ́lé ní Nàìjíríà àfẹni tó bá feel pé lóòótọ́ pé òun ní láti kọ́lé. Èèyàn lè ra lé, but government gbọ́dọ̀ provide ilé fáwọn èèyàn. Lóòótọ́ accommodation ti tight ní UK, but tó bá sọ pé o fẹ́ gbé nínú London, tó bá sọ fún council pé space tí mo ń lò níbí báyìí ti kéré, wá bẹ́ẹ̀ wá outside London tí àyè wà. The difference kan ni pé o lè má rí irú iṣẹ́ tó ń rí ní London, but wàá sì rí nǹkan kan máa fi pawọ́dà. Kò sẹ́ni tó wà ní within England, Wales, dé Scotland, dé Northern Ireland tí kò rí nǹkan kan máa fi pawọ́dà. Iṣẹ́ kíá ni, iṣẹ́ factory ni. It doesn't matter what kind of a job you're doing. It will still give you the benefit of being a person. But ẹ̀yin tẹ́ wà nílé náà fẹ́ ṣiṣẹ́. Majority of you are ready to work. But unfortunately, there is no job. Mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. How many jobs do you think that President Bola Ahmed Tinubu ọmọ wa? Ṣé mọ̀ pé nǹkan tó sọ nìyẹn, ọmọdé kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélé kẹ̀sí di ẹlòmíì. Iṣẹ́ mélòó lẹ rò pé President Bola Tinubu máa create? Not for Nigerians, fún àwa Yorùbá. Okay, ó ti create iṣẹ́ lánàá. Ó fọmọ Yorùbá ní díṣẹ́ DSS. Everybody is happy. Kódà àwọn tó ń ṣe DSS inú wọn dùn pé Bíríjì ti lọ. Ìyàwó Bísí Mákànjọ́lá ni Mr. Koiki, a woman show University of Nsukka environment. I vomited as I was there myself. Please, all the money allocated for them, what are they done with it? Ìjáyà ni Nigeria offer their citizens nothing, and nothing is working for the benefit of the citizen. Ṣé mọ̀ pé ilé wa tajà nísìnyí woman yìí daily delivery. Ó wá tajà ní òun ni sound tagbọ́lẹ̀ nǹkan yẹn. I know that because ẹni tó bá ń lọ káàkiri for 24 years, àwọn mọ́tò kan wà sound wọn kọ́ lè bá mọ̀ pé ó ti wá gbóúnjẹ wá ní o, ó tún lọ nísìn, a tún lọ sí site mi, a lọ sí site mi. Self-employed ni, but ó gbọ́dọ̀ san tax from government. What has been our offense in 24 years or 25 years of democracy? Ṣebí wọ́n ní democracy bí bàbá wa, uncle wa, ẹ̀gbọ́n wa, brother wa, Alhaji Wasiu Ayinde ní democracy, government of the people and for the people. Ṣé a sure pé democracy tó ń practice lọ́wọ́lọ́wọ́ nínú Nigeria? Mo kí ẹ Peter Pan, I salute you my brother. Ṣé a sure pé it is still democracy for the people and the people? Àbí democracy fún àwọn kan? Because trying to review the 25 years of democracy, what has been the benefit to Yorubas? I know that if all this is not working, àwọn kan ní no Koiki, ẹ má máa sọ bẹ́ẹ̀, Nigeria will still work. Àwa kan wà wò dá, in táwa náà believe tẹ́lẹ̀ náà nìyẹn. That is the impression pé Nigeria máa work. Even though at the back of our mind, a mọ̀ pé bóyá wọ́n ló máa work, bójú ń kan wa ni pé America gan was not built in one day. Rome is not built in one day. Wọ́n ní UK gan táwa gan sef. Democracy ẹ̀ gan ó rí bákan, but nísìn ó ti ń tò. Okay. Let me ask the question.
after tí Tinubu bá parí ìjọba Sparkles ní democracy kọ́ crazy demo ni bí àṣàfẹ́lá. After the President Tinubu bá ṣèjọba ẹ̀ tán, how long la máa tún prepare fún ìjọba president tó máa jẹ́ ọmọ Yorùbá? Sheffield máa rotate wá bá wa padà àbí wọ́n máa fi yẹn unleash havoc? Àwọn kan lè ní asọ́jú ẹ ti pọ̀ jù bí a torí ó fẹ́ deceive àwọn ọmọ Yorùbá. Ìtàn kan máa mọ̀ pé àwọn kan máa ń sọ pé ìtàn sọ ya fi ń deceive àwọn ọmọ Yorùbá ni, but ṣebí Yorùbá náà lẹni tó ń jìyà nílé. Yorùbá náà làwọn tá à ń jìyà nílé àtẹni tó wà níta. Kò sí ọmọ Yorùbá tó ń bẹ níta tó ní family nínú ilé tí yà dẹ̀ ń jẹ. Mr. Lanre Jinadu ni government of the people made by the people and for the people. Bó ṣe jẹ́ kí government wà nìyẹn. But you know what? They do not want to be accountable for nothing. Tabanoda, ẹ jẹ́ kí local government kí a ní other participants. Báwo ni APC nìkan ṣe máa jẹ́ local government ní gbogbo Lagos State? That means pé kò sẹ́ni tó máa cross check wọn now. Báwo ni PDP nìkan ṣe máa jẹ́ local government ní Ọ̀yọ́ State nítorí pé PDP ló ń rúlu Lagos, ló ń rúlu Ọ̀yọ́ State? That means pé Ṣẹ́gun ọ̀nà irú òyìnbó mo wá ń bẹ̀ yẹn. That means pé kò sí another checker tó máa check wọn. Now Nigeria ò sí break. Wọ́n ní ẹ fún àwọn èèyàn ní autonomy fún local government. Give people the autonomy. Kí ló dé tí wọ́n fún àwọn èèyàn ní autonomy? Mo kí bàbá wa Sharp Boye, mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí mọ̀mísí mi, mo kí bàbá Kítóyè, mo kí Àrólé Odùduwà. Nigeria is not working, it need to be dissolved. But àwọn Nigerians kan sọ pé ọ̀rọ̀ dissolution yẹn kọ́ ni solution. Koiki gbé ọ̀rọ̀ Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́. Next day delivery. Iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe nìyẹn. APC overnight. Next day delivery. Tó bá ti send it. Lanre Jinadu ni it will take at least 32 years to rotate back to a Yoruba man. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà wọ́n ní 2039 next time for Yoruba presidency if we stay in the bankrupt òyìnbó ńláńláńlá geographical expression alternative no check and balance ẹ ṣe gan ni. Àwa ń béèrè lọ́wọ́ àwọn governors wa ẹ fi àwa tá à ń campaign sílẹ̀ but wọ́n ní kẹ́ dá local government padà fún àwọn ará àdúgbò. Kí ló dé tó ń pẹ́? Owó tó ṣèbí wọ́n ṣe ń sanwó fún yín fake allocation ṣé mo pé fake allocation ṣe wọlé? I don't know how true it is. I'm still trying to verify. Wọ́n ní security budget yẹn is about 730 million naira ní àwọn governors ń gbà every month. Àwọn owó yìí pọ̀. Àwọn ọmọ Oòduà send the message sí mi. Àwọn owó yìí pọ̀. What have we done that jẹ́ kí local government tí wọ́n ní kẹ́ dá padà fún àwọn aráàlú kẹ́ dá padà fún wọn? Ẹ̀yin tẹ́ dá yẹn padà wọ́n máa fi jalè náà ni tẹ́ dá padà fún wọn. Ẹ jẹ́ kó run ní local government fúnra wọn. But ní ti presidency àwọn èèyàn sọ fún mi pé Koiki máa sọ fún àwọn ọmọ Yorùbá àwọn tó náà wọ́n fẹ́ wọ́n Nàìjíríà tí Tinubu bá parí ìjọba yìí kọ́lọ́n kó fún ṣe ìtẹ̀mí máa sọ nìyẹn. Ìyẹn táwọn Fúlàní bá fẹ́ yẹ kó rí ṣe ó dà pé ó ti gbọ́n díẹ̀ ó ti lé àwọn méjì tó lè yọ kúrò lórí oyè torí pé intelligence wà important. NIA àti DSS ọwọ́ Fúlàní ló wà. Kódà ìgbà tí Jonathan gan wà níbẹ̀ ọwọ́ Fúlàní náà ló wà. So bóyá Tinubu nísìnyí máa lè take control of those two institutions. But all these are temporary measures. Going back to the topic tá bẹ̀rẹ̀ lánàá late night yesterday òun ni immigration, your borders. Again, ǹjẹ́ check and balance wà? Kí ló dé tó ń tilẹ̀kùn máa wà ní bọ́dà tiwa tó ń ṣí Wàsíù náà lóní ó tilẹ̀kùn mọ́rí ó filẹ̀kùn mọ́rí. Èmi ò kúkú mọ bó ṣe ń kọrin tó bá yẹ kó lórin ni mí ní sọlọ́ àti mẹ́kọ̀ọ́ dáadáa.
kí ló dé tó ń ti bọ́dà tiwa tó ń ṣí bọ́dà òkè ọya lọ́hùn? Kí ló dé tí bọ́dà lẹ Yorùbá? Mọ́mí kí lẹ sọ mà? Màmá mi Lizzy ní when is it going to work? I am now a grandma. Wọ́n ní grandma làwọn. Ó dá Koiki bá mi béèrè pé nígbà ó ṣé kí ìgbà tèmi náà bá tún di grandpa tèmi náà bá pé tí àwa jókòó báyìí Nàìjíríà yìí dẹ̀ sì máa wọ́ọ̀kù. Ẹ̀yin tí ẹjọ́ mọ Yorùbá á bára wa jà. Ẹni ẹ fẹ́ kí Tinubu débẹ̀ ókè ó ti débẹ̀. Ohun Ọlọ́run ohun Elédùmarè òun náà dẹ̀ ń ṣọmọ kékeré òun náà rìn sí ni gbogbo wa la mọ bí ṣe ń lọ. Àfáà ṣàdúrà, pásítọ̀ ṣàdúrà, babaláwo ṣe tiẹ̀ àtàwọn tó jẹ́ kó ṣe gbogbo wọn ṣe Ọlọ́run dẹ̀ fún ṣe torí kìí yan kọ́kàn dìbò ní Nàìjíríà ní 2023 dìbò Tinubu kọ̀ gbé rẹ̀ wọ́bẹ̀ ni torí pé Tinubu sọ fún wọn pé tẹ́ ẹ̀ bá jẹ́ kóun débẹ̀ òun náà ń threaten. Àwọn Fúlàní dẹ̀ ń wò pé alágbárí ni bọ̀bọ̀ yìí ó fẹ́ lọ gbé Yorùbá nation wọlé àbí kí ló fẹ́? Kí ni plan Tinubu fúnran Yorùbá? grandma rẹ̀rìn. Alágbárí ni ọlẹ́ni alágbárí lọ̀gá mugun kò ṣe kí ni plan Tinubu fúnran Yorùbá? Because ọjọ́ ń lọ náà ẹ̀dẹ̀ ní ká dákẹ́ ká ṣe sùúrù. Ọjọ́ òdẹ̀ dúró August ló ti tán yìí ká tó ṣẹ́gun pẹ́kẹ́ àtún máa sọ pé 2025 Tinubu máa ti lọ́dún méjì nìyẹn. Ó dá ó máa wọlé kò ní wọlé ní 2027. Ẹ tẹ̀ sì jẹ́ ká béèrè kí ni plan Tinubu fún ìran Yorùbá? Ṣé eléyìí kó fi èèyàn kan jẹ DSS ìyẹn la fẹ́ jẹ ni? Àbí tí gbogbo wa máa jẹ torí pé family mo rí àwọn ọmọ kékeré okùn àbí ìyá yẹn kékeré ẹkùn the Chief Justice ẹ̀rọ àwọn ọmọ wọn nínú Ṣèyí Tinubu big boy ẹ̀rí tí Tinubu náà ó jókòó sí ẹ̀yìn big boy city boy máa gbádùn èmi ti ní kẹ́ gbádùn ẹ̀ ìwà Àtẹniọlá Badmus àtàwọn ọ̀rẹ́ ẹ̀ oh yes ó ní right láti gbádùn but ṣé ẹ̀yin nìkan lẹ máa gbádùn? Ẹ̀yin nìkan lẹ máa gbádùn? Ìyàwó àwa máa ṣe foundation. Èmi náà lè rí kí ìyàwó mi lọ set up foundation ló easy láti set up especially ní UK. Tó bá ti ṣe dáadáa wàá máa gba owó kan lọ́wọ́ government màá dẹ̀ máa gba owó lọ́wọ́ public. Àwọn tó ń ṣe wọ́n ṣe dáadáa mo ní wọ́n fi but ìyẹn kọ́ ni solution. Ṣèyí Tinubu my wife he gave rice, he gave àgbàdo, he gave dodo, he gave yam. We don't want that kind of service. We want something that the future will be bright. Òun ni ká ní government. Ṣé rí government gangan ní priority. Government gangan ló ń take care so situation. Tá a bá ní government tó nífẹ̀ẹ́ wa ìyà máa jẹ gbogbo wa ni. And we will continue to lament títí tí ọlọ́jọ́ máa fi dé torí pé bus stop ni gbogbo wa máa bọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tá a máa bọ́lẹ̀ láàmọ̀ kọ́lọ̀ fún alẹ́ mi gúngún àtàláfíà. Àmọ́ àwa ń béèrè pé ṣé bí a ṣe máa fi ìran Yorùbá sílẹ̀ lélẹ̀? Bàbá mi kan mò ń wo fídíò wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ ìtàn pé tá bá dákẹ́ tára wa bá wa dákẹ́ àti babaláwo àti oníṣègùn àti ìyá ọya àti bishop àti evangelist as long as tó bá jẹ́ ọmọ Yorùbá òdodo kódà àtàwọn tí wọ́n ní liberal làwọn àtàwa conservative because àwọn kan máa ní irú àwọn Adéyínká grandson nísìn ó máa náà wà kì í ṣe conservative. The question is Yorùbá ní gbogbo wa báwo la ṣe fẹ́ secure future Yorùbá? Ìyẹn gangan ni priority. Báwọn kan ní yẹn tá a bá máa secure future Yorùbá ká kọ́kọ́ ní kọ́ fún wa ní regional government. Ṣé mọ̀ pé ó lè nìyẹn? Wọ́n mọ̀ pé regional government ò ní jáde o but àwọn náà wọn push gbogbo àwọn tán náà wọn béèrè fún regional government tẹ́ ń ṣe kùrùkẹ́rẹ́
ẹ fẹ́ fi disturb full independent tó yẹ ká gbà lọ́wọ́ Tinubu. Ṣé mọ̀ pé àsìkò ilé ẹ ká fa Tinubu lẹ́pọ̀n bọ̀ ká má jẹ́ kó já sí wa lọ́wọ́ bọ̀ ká máa fà lẹ́pọ̀n pé Tinubu Jagaban. Mo tẹ̀rí fídíò kan táwọn kan send tí bàbá ń jó fún àwọn ìṣẹ̀ṣẹ̀ dé gbé Yorùbá nation lé wa lọ́wọ́ náà jẹ́ àgbà independent kíní yóò nídìí láti pẹ́ ju bó ṣe yẹ lọ. All we need is just for you to do the needful. Pé bàbá Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second, pé Àwùjalẹ̀, pé tàwọn Èkìtì, ẹ pé ìpàdé àwọn ọlọ́ba kó wá sọ fáwọn ọba pé ibi tọ́rọ̀ délé ni Yorùbá máa lọ kúrò ní Nàìjíríà. Àmọ́ tèmi bá ṣe announcement yẹn nìkan àwọn málà lè bínú. Ẹni tó bá dẹ̀ fi bínú kọ́ bínú àkúkú ń ṣe kankan náà wàá bínú díẹ̀ ni. Àwọn bá wá dìde àwọn wá pèpàdé láàrin ara wọn wá pèpàdé pẹ̀lú United Nations ìyẹn Secretary General Anthony Guterres wá náà fẹ́ ṣèpàdé pẹ̀lú ẹ̀. Wá lọ bá Anthony Guterres tó bá lè wá sí Nàìjíríà pé bó ṣe wà báyìí nísìn àti make up mind wa pa fẹ́ kúrò ní Nàìjíríà. Kúrò tí mò ń sọ yẹn ni pé a fẹ́ yọ Nàìjíríà kúrò ní ibi territory tó ń pè nílẹ̀ Yorùbá. A fẹ́ padà sí ibi tí wọ́n ń pè ní Odùduwà Yorùbá Kingdom, Odùduwà Kingdom, Yorùbá Nation. Tó bá ti ṣe yẹn wàá dẹ̀ padà wá sílé wàá dẹ̀ declare Yorùbá Nation and that's the end. Àtẹ̀ní láti bá Britain kí ni kàn wá pẹ́ ṣé Britain ló nílẹ̀ ni? Ṣé Britain ṣé King Charles ṣé ilẹ̀ King Charles ṣé ilẹ̀ èdè ilẹ̀ Yorùbá? Gbogbo bí tílẹ̀ èdè òun ni territory nìkan. Ilẹ̀ King Charles tó jọba UK ilẹ̀ òdélẹ̀ Yorùbá kò lè pàṣẹ fún Ọọ̀ni of Ifẹ̀ kò tó bẹ́ẹ̀. That is all we need. Adé form government tiwa government adé máa form kò àwọn kan máa bèrè pé ẹ̀bọ̀ Koiki tá máa lọ form government láti pé Tinubu ló máa jẹ president. Ẹ ṣe sùúrù ibi tí a gbọ́dọ̀ wá fi làákàyè sí nìyẹn. Báwo ni wọ́n ṣe expect pé àwọn tó ń run ní government nísìn tá bá wá gba country àwọn á wá take in charge. Àwọn tí gbogbo wa mọ̀ pé wọ́n ṣe dáadáa nínú Nàìjíríà constitution ló máa ré gbogbo wọn bọ́. Constitution. They will now draft a constitution and every sons and daughters of Yorubas wá gbé constitution yẹn fún wa tá máa lọ kà á ní èdè Yorùbá. Àwa kà á eléyìí aláìfẹ́ eléyìí eléyìí ti ní clause wá cancel ẹ̀. Constitution gbọ́dọ̀ represent wa kò gbọ́dọ̀ represent Igbo kò dẹ̀ gbọ́dọ̀ represent Hausa. But in táwọn Yorùbá tí wọ́n argue pẹ̀lú wa ni pé gbogbo eléyìí tá a sì ń béèrè yìí ó máa pẹ́ báwo ló ṣe fẹ́ pẹ́ tó jẹ́ pé regional government ló máa yá. Àti ṣe regional government rí ìyẹn máa yá but regional government wọ́n ti dànù tipẹ́. So that means pé ó ti wà invalid ó ti late. Ìyẹn ni George Akínọlá ṣe sọ pé it is too late to restructure Nigeria. But interface ni pé ká kọ́kọ́ lọ ṣé mọ̀ pé delay tactics ni ẹ jẹ́ ṣàlàyé fún yín àwọn tó ń pè fún regional government òfò yẹn it's another delay tactics. Interface ni pé a lọ wọnú regional government a tún wá run ní Nigeria for another 5 years. Ẹ mọ̀ pé tẹ́ bá gba regional government tẹ́ gba region yìí gangan ẹ sì máa wà nínú Nigeria. Ẹ sì máa wà nínú Nigeria and anything can still happen between the time tá bá sì wà nínú Nigeria. But tá bá ti gba country tiwa the first thing we do is àkọ́kọ́ gbọ́dọ̀ ní proper security tó ń pè ní to defend the territorial ground of Yoruba land. Kí lè rò pé America fi ń jẹ́ America? Ìbọn àti ògbóróró àti nuclear weapon ló wà lọ́wọ́ wọn. That is what they call security. America jẹ́ America lénìí nítorí pé nuclear power tó wà lọ́wọ́ wọn. Russia ń jẹ́ Russia lénìí nítorí pé nuclear power tó wà lọ́wọ́ wọn. India ń jẹ́ India lénìí
wọ́n bí anybody dákó ta sí Pakistan nuclear weapon wà lọ́wọ́ wọn tó bá bí America dákó lọ ta sí North Korea nuclear weapon wà lọ́wọ́ ẹ̀. báwo bá tẹ̀ tí lè ṣe nuclear weapon ẹ jẹ́ ká tẹ̀ train àwọn èèyàn. ilé tá à ń sùn tá à ń jí lénìí tá à kàn ń sùn tá à ń jí gbogbo ẹ̀yin boys tí ẹ wà ń lé ẹ̀yin ọmọ àwọn ẹ̀yin tẹ́ pé brain yín ṣiṣẹ́ bí agojo àwa lọ torí àwa nísìn London ó ti atẹ́gùn London gbogbo ẹ ti ṣe wá ẹ̀yin sì fresh torí òòrùn ló ń ta sí yín lára so brain yín ó wà active a máa wá fi yín ṣe Yorùbá intelligent analyst máa wà nù yín àwọn tó yẹ pé tó bá jókòó báyìí ẹ máa bá wa plot nǹkan ẹ máa bá wa calculate ẹ máa gbé calculator coxium physics àwa bẹ̀rẹ̀ sí tó ilẹ̀ Yorùbá brick by brick but bí Ìjàyà ṣe sọ Yorùbá people are poor thinkers and lack of strategic planning of agency. ìwé mẹ́ta ni mo ṣe gàrí tirẹ̀ lálẹ́ àbí láàárọ̀ yìí 3 books tí máa bẹ̀rẹ̀ sí ń kà. The first one sọ pé the act of possibility. Why are we scared? Bí a fẹ́ gba country. No, kí ló ń bà wá lẹ́rù pa fẹ́ gba country? Ṣé ẹ mọ̀ pa fẹ́ gba country mi pé a fẹ́ develop? Ẹ káàárọ̀, bàbá wa Ṣódẹ̀yìndé Olúwatóbi. Àròlé ní nígbà tí ilẹ̀kẹ̀ ti já nídìí ilẹ̀kẹ̀ ti já nídìí bẹ̀bẹ̀rẹ̀ Tinubu ní láti fà lẹ́pọ̀ mọ́ ṣé pé ilẹ̀kẹ̀ ti já lọ́dọ̀ Tinubu báyìí èmi rò pé ilẹ̀kẹ̀ ṣì wà nídìí ẹ̀ ni. The act of possibility òun lorúkọ wéyìí máa bẹ̀rẹ̀ sí ń kà. Transforming professional and personal life. What we are asking for is that the act of possibility to transform. Kí lè rò pé àwọn èèyàn ṣe kí lè èmi ò tẹ́ mọ̀ pé ẹni tó ní Telegram pé United Arab Emirates ló ń gbé abájọ tí Dino náà ń lọ gbé níbẹ̀ àwọn yẹn tẹ́ gba oríṣiríṣi mo kẹ́ Tony Ages abájọ UAE yẹn àti oríṣiríṣi yẹn ló ń gbà wọlé ń bẹ́ o. iSyn TV ẹ bá mi support àwọn tó wà nílé pẹ̀lú owó ìyẹn ò ní kẹ́ máa support àwọn ṣẹ́rẹ́ àwọn tó wà nílé data tó ń lò ó pọ̀. iSyn TV rìnrìn àjò kan lọ sí Badagry lánàá orí mi wú nígbà tí mo wo fídíò yẹn ibi tó ń pè ní the point of no return. Bàbá mi Lanre Jinadu ní economic and military makes the power. Economic and military power makes a country a great nation. Lákọ̀ọ́kọ́ ṣe mọ̀ pàwọ́ ní gold owó wa wọ́n máa bákẹ̀ pẹ̀lú gold ni. How can we have gold nílẹ̀ Yorùbá ní Ọ̀ṣun and we are poor people? Kò make sense now. Àròlé ni a máa púlẹ̀ ẹpọn Tinubu ni o. Àròlé má yẹ kí Tinubu wa máa wá mi báyìí o. Ó dẹ̀ ti ní new DSS. But we hope that this DSS guy òun ò ní máa wẹ́n tó fẹ́ kidnap bíi Bichi bó ṣe lọ kidnap Nnamdi Kanu. We hope that in tó máa wá ni pé ibo làwọn Boko Haram wà ta ni sponsor wọn. Báwo ni Boko Haram ṣe ń communicate within Nigeria tá a lè track wọn níbi tí technology níbi tí innovation. Ìjáyà tẹ̀rí yẹn ó kàwé ju kí ló dálẹ̀ lọ òun náà máa ń kàwé gan gbogbo ọmọ Yorùbá ló ń kàwé ẹ̀bùn tó náà fún wa ni but èdè tí a fi ń kà òun ni fraud. Èdè wa ló yẹ ká máa fi ṣe study ní secondary primary títí dé university. Ìyẹn làwọn Chinese ṣe wà ahead of us. Ìyẹn ni Germany ṣe wà ahead of us. O lè lọ sí Germany kò ní kó máa fi English ṣe school kò possible. Èdè abínibí èèyàn nìyẹn máa fi kàwé tó máa fi nílà káyè. Ilé ta máa ní mo mọ physics mo mọ maths irọ́ ni. Ta bá bẹ̀rẹ̀ sí fi èdè wa ta fi ń ṣe kóyá ló máa yé gbogbo wa. Èdè lédè là ń lò òun ni a ṣe padà sí the origin of the modern science. Another book tí mo tún pàdé lénìí máa bẹ̀rẹ̀ sí káwọn òwe kò bá take mi ní 1 year èmi slow reader ni mí bọ̀ máa kà díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká kọ̀ wo
Then the last one is where good idea come from. Níbo ni ṣé Nigeria ni good idea máa ti jáde? Ẹ̀yin tẹ́ ń wò mí náà tẹ́ sọ pé Koiki shut up jọ. Gbogbo ilẹ̀ kan fi owó ṣé mo pé làkàyè àwọn èèyàn kúrú ṣá. Gbogbo yín kàn fi Yorùbá nation pa owó. Ó dá ẹjẹ́ àgbà country yẹn kẹ́yìn náà mú ìkànwó náà ọ̀dẹ̀ nìyí ni. Àwa ń fi Yorùbá nation pa owó. Ẹ jẹ́ kí àwa gba country yẹn because ẹ lè fi owó ẹ lè fi Nàìjíríà pa owó àfi kẹ́ lọ máa ṣe ritual gbogbo ẹ̀yin ará Ogun state. Ritualist state mi ni. Tẹ́ bá fẹ́ bínú kẹ́ lọ já sódò Ògùn. Bomb bastard. Ó dà mọ́ fi Yorùbá nation pawó ẹ jẹ́ ká gba country yẹn. Oh no ìwọ máa fi Yorùbá nation pawó kínú máa bí àwa bọ̀ káwa wà ní Nàìjíríà kò make sense. Ìyẹn ni gbogbo wa ṣe gbọdọ̀ sowọ́ papọ̀. Ẹ ṣe gan ni Axoba. Wọ́n ní Yorùbá need to understand that you can't be liberal when around you are conservative. That mindset you are vulnerable. Òyìnbó ti pọ̀ jù. Òyìnbó yìí náà ni. Ẹ jẹ́ ká sowọ́ yìí papọ̀. Àwọn kan nísìn wọ́n náà ti gba country. These are not done like that. Àti wà too intelligent ju gbogbo yẹn lọ now. Gbogbo wa wà intelligent. Ẹ̀yin tẹ́ wà ń lé wà intelligent. Ẹ má jẹ́ kí diaspora kó sọ fún yín pé ẹ wà intelligent. Nobody is pushing anybody. Akànjọ́ ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò ni pé ṣé bí ó ṣe ń lọ yìí ló da ẹni ẹ kàn fi gbóyún kàn fi Yorùbá nation pawó ni àtẹ̀mọ́bí tá à ń lọ. Níbo la fẹ́ lọ pé ìfi ká pa country là ń sọ. Ó dà ká jáde nísìn. Tá bá jáde nísìn yàn mélòó ló máa jáde láàrin wa. Àwọn kan ní Koiki wọ́n máa jáde o. Hunger ti wà nílùú o. It's not about hunger ti wà nílùú. It's about people to know the value and the reason why you must ask for Yoruba country. Tẹ́ wà lórí Instagram Koikimedia. Ó ti pé 1 hour. So a máa padà lórí ẹ̀ in a minute. The origins of the modern science from antiquity to the scientific revolution. Ìwọ náà wá go yẹn. Ẹ jẹ́ ká kọ́ ka díẹ̀ nípa ẹ̀. But ẹ jẹ́ ká jẹ́ kí Instagram yẹn padà kó má bàa miss too much. Àkọ́kọ́ tẹ́ máa wò mí ní àbí ẹ like ẹ̀yin share a sì ní maybe another because mo ti ń ṣe over because mo drive láàrin méjì so I'm gonna end it probably in half an hour so that kí mo lè máa prepare láti gbé ìrìn àjò mi síwájú torí mo ti ń get signal mọ̀ pé signal bí ṣe jókòó sí bíbá signal ti ń wọlé wá fún mi imagine àwọn èèyàn celebrate pé Bichi kúrò ní DSS DG that shows that people have been subjugated people have been kept below par and we cannot accept that anymore. Ìran Yorùbá ìran dáadáa ni mo kí chief owó ní kókó owó ní kókó ò lówó lọ́wọ́ ìyá máa jẹ́ kú ni ó wá lówó ẹ máa wá iyì torí pé wọ́n ní ẹni tó ń wọ́wọ́ lọ ó wá pàdé yìí lọ́nà àwa ń gbé iyì bọ̀ àwọn kan wá ní ẹ̀yin kàn fi Yorùbá nation pawó ni ẹ kàn fi Yorùbá nation pawó ni ó da ẹ̀yin ẹ stop ẹ̀ ká gba country kí gbogbo àkókò wa lọ pọ̀wó yẹn together torí kò sẹ́ni kankan tó máa pọ̀wó kankan nínú Nàìjíríà àwọn kan make owó genuine money but owó yẹn lè kúrò lọ́wọ́ yín like that látara kékeré kan àbí one problem so mo kí bàbá wa chief owó ní kókó wọ́n ní Koiki I pray the spirit of Awolowo and Akintola enter into our youth we don't have strong Yoruba leaders gidi ọ̀rọ̀ irú bàbá wa Fáṣẹkẹ àbí Fáṣọ̀rántì àti bàbá Adébánjí bàbá yẹn at 95 kúrò àwọn kan sọ̀rọ̀ síta but Tinubu ti kó gbogbo wọn láyà jẹ ẹ jẹ́ ká kọ̀ ka kíní kékeré díẹ̀ ká kọ̀ ka àwọn bíi kí ló máa ń pe inú ìwé tí wọ́n bá fẹ́ kàwé báyìí bíi intro the origins of modern science. The origin of modern science is the first synthetic account of the history of science from the antiquity through scientific revolution in many decades, providing readers of all backgrounds and students of all disciplines, from the Pythagorean mathematics to the Newton Principia, through Islamic medicine,
medieval architect, global commerce and magic. ọmọdé ò débi tẹ́rù bà, ọmọdé ò mọ̀gùn ó ń pè lẹ́fọ̀ọ́. mo rí ọ́díò kan tó sẹ́ǹsì mi láàárọ̀ yìí, ẹ má jẹ ewédú o, ẹ má jẹ ewédú o. wọ́n náwọn kan nílùú kan pé ewédú jábọ́ nínú mọ́tò, àwọn kan kó nǹkan kan bẹ́ẹ̀. mo wá send voice àwọn ọmọ tó send audience sí mi. mo ní gbogbo àwọn nǹkan tá a máa ń ná ní kí ló dé tá a fi lé àwọn olóṣèlú. bọ̀ wọ́n náwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tí Fúlàní ò yọ wọ́n lẹ́nu. Koiki, I have traded myself from Ogun State. I am now from Ekiti State. It is a shame to claim Ogun State these days. Ẹ má ṣe yẹn náà. Gbogbo tó ń ṣẹlẹ̀ lógùn State. Ẹ mọ̀ pé Ògùn, Ògùn, Ògùn. Mo kí grandma. Ẹ má fẹ́ àwọn Ògùn yẹn ṣe ritual tí a fẹ́ wá owó nǹkan kan. Poverty ni but ìkànnì gbogbo àwọn governors yẹn. Ṣé jẹ́ kí n sáré parí bíbá torí pé àwọn ọmọ ọdún àmọ́ ní láti reach out sí wọn, wọ́n ti ń communicate pẹ̀lú mi ní background. Richly illustrated throughout the scientific reasoning and practice are introduced in accessible and engaging ways with an emphasis on the complex relations between institutions, beliefs, political structures, and practice. Readers gain valuable new insight into the role played by science both in the history and in the world today. Tẹ́mọ̀ kọ́ àwa la ní science. Gbogbo kíní àwa la ní. Peter Pan. By the way, up at Belgrams, we are better Axoba up schools. Bẹ́ẹ̀ni, àwa la Axoba. Lárí Lámínà mú kí. Of Gola is a professor of history and philosophy of science at the University of Sydney and has been teaching the history of science for over a quarter century. Kí ni Baba Akintoye teach wa? Is it not the same history? He has won numerous prizes and has published monographs, edited volumes, articles, especially about the early modern physics sciences, but also on the global knowledge 18th century. 18th century ní UK dé 1861 ni wọ́n dé Lagos colony. Ni wọ́n dé Lagos. By 1903, Britain ti capture gbogbo Nigeria. 42 years ló take wọn. So èyí tẹ́ máa ń sọ pé Yorùbá nation yìí ó jẹ́ kó wá sí ìmúṣẹ lẹ́ni. Britain 42 years from 1861 tí wọ́n dé Lagos state títí dé 1903 ni wọ́n fi capture gbogbo tó ń pè Nigeria, and 11 years after that wọ́n sọ Nigeria no kò tẹ̀ tí sí Nigeria nígbà yẹn. By 11 years after wọ́n sọ di Nigeria ní 1914. Ẹ mọ̀ tẹ́lẹ̀, ẹ ti mọ̀ nísìn. So the issue pa fẹ́ gba country, yes, ó wù mí pé kí country yẹn ti délé ni, but there are many things to entangle tí à ń try bá ṣe ń gé kan. Okay, a ti deal pẹ̀lú kan tán wọ́n tún fà mí yọ regional. Kí la túmọ̀ tó túnbọ̀ lọ́la? They just try to disturb the brains of the Yoruba people. Ó yẹ kí gbogbo wa máa sọ̀rọ̀ in one voice. A fẹ́ gba independent country. Ó dá a fẹ́ Yoruba nation tẹ́ ń pè yẹn, a fẹ́ Odùduwà republic. Ó dá gbogbo yẹn àlọ́yanjú ẹ̀ ẹjẹ́ àjọ pull out together àtàwọn olóṣèlú àti civil society. Ṣé mọ̀ páwọn mo ń wo àwọn Nigerian Bar Association tán náà wọ́n ṣe ìpàdé láìpẹ́ yìí. Ṣé mọ̀ pé criminal ni gbogbo wọn pátápátá? They are all fraudsters. How many people agree with me on that? The NBA fraudster gidi ni gbogbo wọn. Ṣé mọ̀ páwọn gangan ló yẹ kó máa jà pé Nàìjíríà ò ṣiṣẹ́? Àwọn èèyàn dáhùn mọ́ bí a ká end the program yìí. How many ní láti agree pẹ̀lú mi, but mo kàn fẹ́ wo opinion yìí. The Nigerian Bar Association, kí lẹ̀yin rò sí wọn? What do you think about them? Nigerian Bar Association, kí lẹ̀yin rò? You can see why we are dealing with multiple phase of problems. So èyí tẹ́ kàn rò pé Yorùbá nation nǹkan kékeré ni. That body alone is another fraud institution within Nigeria.
tó ń pè ní NBA wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé wọn tán láìpẹ́ yìí. Bàbá criminal ni gbogbo wọn pátá nítorí pé wọ́n mọ̀ pé constitution tí wọ́n lò nínú Nàìjíríà yẹn ó yẹ kí gbogbo wọn ju wíìgì wọn kọ́ jù síta pé ìyá mi Comfort ológun jà ẹwà láàárọ̀ yìí bí àwọn lọ síbi iṣẹ́ 12 hours 14 hours báwọn ìyá yẹn ṣe ń ṣe nìyẹn kò ní bàjẹ́ fún yín. The Nigerian Bar Association knows that the 1999 constitution tó fi ń govern Nigeria bàbá fraud ni. Àwọn náà lọ máa lọ defend the electoral malpractice. Ẹ rí bí gbogbo wọn ṣe gbé ìwé gbẹ̀ngbẹ̀m nígbà tí Peter Obi tó rò pé ó máa lọ defeat Tinubu ní court. Tinubu ló fẹ́ lọ defeat ní court. Tinubu tó ti work out every goddamn thing. I think it should be called NLC Fighting for the Masses. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí wọ́n ní olè ní gbogbo wọn. Àwọn náà ló ń ṣe kéèsì Fáyọ̀ṣe tá àìtí ìmọ̀gbà tí wọ́n máa jẹ́lì Fáyọ̀ṣe àbọ̀ ní jẹ́lẹ̀ bóyá guilty ní àbí not guilty wọ́n sì ń fa kéèsì yẹn lọ. We are talking about almost 9 points kò tó 9 kì í má exaggerate but mo mọ̀ pé ó dà pé tí bá wò ó dà pé over 6 point something billion lọ ní Fáyọ̀ṣe kó jẹ ní Èkìtì. Ìwọ wá ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kékìtì da Fáyọ̀ṣe ti yọ 6 something billion kúrò nínú Èkìtì pẹ̀lú àwọn owó míì tí ó gbà lọ́wọ́ nígbà tí Jonathan wà lórí oyè. Báwo lọmọ Yorùbá ṣe ń ronú báyìí? Ìwọ wá expect pé àwọn Nigerian Bar Association máa support wọ́n máa endorse Biafra àbí Yorùbá nation. Ìjáyà ni study in our local language is the only way of the system of becoming intelligent and the creativity people for development of our people. Bàbá ọ̀la ṣe ń ronú báyìí now but lẹ̀dí mọ́ àwọn Nigerian Bar Association but Koiki àti àwa Yorùbá world media àti Ìgbòho àti bàbá Kítóyè lẹ́lẹ́dí mọ́. Abájọ tó ṣe ní ẹni tíyàn bá lè lẹ̀dí mọ́ láàmà lẹ̀dí mọ́ náà ni. Ṣe lọ comment sáwọn Nigerian Bar Association pé this constitution is a fraud. Ṣèbí gbogbo wọn náà lọ sọ. Àgbákòbá sọ pé this constitution only 23 years lòun ti fi ń bá Àpábíò sọ̀rọ̀ pé constitution Nigeria yìí constitution yóò ṣiṣẹ́. Ìyá mi Comfort ológun ni there is no justice in the system in the zoo country. But èmi lẹ́ ń lẹ́dìí mọ́. Èmi náà lẹ gbọ́dọ̀ lẹ́dìí mọ́ àbí ẹ mọ̀ pàjọ́ ń ríra wa lójoojúmọ́ báyìí. Kúkú lọ́ọ̀yà mélòó ló mọ̀? Ṣé mọ̀ pé ẹni tí kò ṣẹ̀ ó wà lẹ́wọ̀n báyìí? Àwọn níbo ni Yàyà Bello wà? Ọmọ Nàìjíríà náà ẹ jẹ́ kí n máa lọ. Màá tún padà wá. Mo ṣì ní drive díẹ̀ láti ṣe. And it's 10 past 11. Mo gbọ́dọ̀ máa lọ nísìnyí. Torí time ẹ mọ̀ pé time ni a fi ń operate nílùú yìí. Àbí ẹ ṣe gan ni ìyá mi fèrè ṣá. Mo understand ẹ gbà mí ẹ̀yin èèyàn wa. Níbo ni Yàyà Bello wà? Ṣebí Yàyà Bello lọ ní okòwò tó lọ fi sanwó school àwọn ọmọ ẹ̀ ní American school. Ṣé àwọn àwọn lọ́ọ̀yà náà ló ń defend Yàyà Bello? Báwo la ṣe lè ṣàlàyé Yorùbá nation fáwọn èèyàn? Because ṣé làwọn èèyàn kàn rò pé Yorùbá nation nǹkan kékeré ni. The legal system Nigeria is not for us. Kò ń ṣe fáwa rárá. It is for the masses alone. Ẹ̀yin ló ń fi ìyà jẹ. Ẹ̀yin ló ń fi ìyà jẹ ẹ̀yin mẹ̀kúnnù. Ṣé mọ̀ pé Fáyọ̀ṣe wà nínú air condition nísìnyí tó ń gbádùn tó ń lọ tó ń bọ̀. Wọ́n ya picture wedding, you know. And ibo ni Yàyà Bello wà? Kí lẹ sọ grandma? Ẹ dúpẹ́ lọ́wọ́ mi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. So a ti ka ìwé yìí bí àtẹ máa rí lò ibi tí mo ti rí ìwé ayà yìí lẹ́nu library tọkọ fáwọn èèyàn pé o lè wọlé kó kọ mú ìwé kó máa mú ojú títì ọkọ library wá kọmọ bí àwọn èèyàn pé ṣé ìlú yìí gbọ́dọ̀ béèrè o wọn ni ẹmọ káwọn òyìnbó àwọn ọ̀dẹ́ rí dúdú ládùúgbò wọn púpọ̀ ṣe ló ń wò mí pùkùpùkù ló ń ṣí cotton ló ń ṣí àwọn tó wá kọ́ this book no take it it's a library public library
inú phone booth ẹ mọ phone booth telephone booth red box yẹn fídíò yẹn wà mo ti record ẹ jẹ́ ndélé máa post ẹ but ẹ bá lọ sórí YouTube mi mo ti ṣe short one inú phone booth ni wọ́n sọ di library ládùúgbò kan ní Northamptonshire níbi tí mo ti ń drive bọ̀ about over 40 minutes ago ẹ jẹ́ ká jí náà kò sí nǹkan kan tó ṣe brain wa kò sí nǹkan kan tó ṣe wá intercon sọ ni pé gbogbo wa gbọ́dọ̀ unite kò ń ṣe pé eléyìí ṣe tiẹ̀ eléyìí náà ṣe tiẹ̀ ní débì kankan kú a máa débẹ̀ bọ̀ kò ní yá but n tó ń ṣe ni pé wọ́n fẹ́ infiltrate movement lọ infiltrate the Nigerian Bar Association ibẹ̀ la fẹ́ parí ètò sí mo kí ẹ Usman Wahab báńkì gbogbo àwọn ará Ogun State ní Àgbárá níbi táwọn Chinese ti ń mú lẹ́sà ṣé mo pọ́ mọ́ mi kan tó ń bá mi ṣiṣẹ́ nígbà tí mo lọ́lé ní 2021 ni mo withdraw kúrò ní ọ̀dọ̀ àwọn China is doing very well today with the little resources tí mò ń fún mo dúpẹ́ fọlọ́run àwọn tó máa ń ṣe bí abisikíta àbí nǹkan kan lọ́wọ́ mo ti sọ story yẹn rí ọwọ́ yẹn jóná nígbà tó wá bá mi ní ẹ̀mọ̀ nígbà tí mo lọ́lé gbogbo wọn ti ń retí mi pé ó máa wá kò ní wá ẹlẹ́nu yọ́bọ́rọ́ ni ẹ fi Koiki sílẹ̀ o kò ní wá o Ọlọ́run dẹ̀ bá mi ṣe bí ṣe jẹ́ ẹlẹ́nu yọ́bọ́rọ́ yẹn mo wá bá yín ní Ìbàdàn mo dẹ̀ dúpẹ́ fún olóyè Ìgbòho tó gbà mí sínú ilé tí ẹ dẹ̀ sọ fún olóyè pé má jẹ́ kí Koiki sọnù ilé yìí di nǹkan míì ilé tá a ṣe pé ṣé mo train yín pé kẹ́ máa yìnbọn nínú ilé ṣe àkóbọn sínú ilé àkóbọn sínú ilé a kò sọ bẹ̀ yẹn pé ká máa fi ṣe small ẹni bá fẹ́ fìlà ẹni bá dé onídòwó ẹ ti gbàgbé wọ́n fún yín ní 2021 ó ti pẹ́ àbí èmi ní rẹ́kọ̀dù bí gbogbo diaspora wọ́n ti owó gbogbo owó Yorùbá nation wà lọ́wọ́ Koiki àdúpẹ́ fọlọ́run gbogbo àná làjọ gbádùn ẹ Ọlọ́run wà pẹ̀lú wa signal tí ń bọ̀ ẹ jẹ́ ń béèrè ntí arákùnrin tí ó ń bọ̀ yìí because òun ni mò ń dúró dè what's the ETA yes okay are you not coming as well? That's fine. Yes. All right. Okay, so we'll probably say about another 30 minutes. That's fine. I'm here. Anyway, I'm here. I'm ready. I'm here already. That's fine. Okay, that's fine. No problem then. I look forward to see you soon. Bye-bye. Bye. Okay then. All right. All right, cool. All right. Bye. So we have about 10 minutes for me to move. So you know what? Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ní understanding mo kí bàbá mi Kúnlé Ṣítà. But we are trying our best to break it down to the barest minimum tó lè fi yé everybody. Pé ìrìn àjò tá gbé dání ṣé mọ̀ pé tó bá jẹ́ pé àwọn NBA níbi tá fẹ́ parí ètò yẹn sí nísìn the Nigerian Bar Association wọ́n wà in support of Yorùbá nation kọ́ máa bá wa push fún kọ́ gbé constitution yẹn wá sílẹ̀ because the constitution Nigeria tí Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ yìí kò sí nǹkan tó lè ṣe lórí ẹ̀ is a fraudulent constitution and I know that we will be free. Koiki níjọ́ ọ̀la máa wá free ẹ jẹ́ ká máa wò níjọ́ wo ló máa bọ́ sí ẹ jẹ́ ká máa wò in tó ń push Nàìjíríà tí Ọbásanjọ́ fúnra rẹ̀ fi sọ pé Nàìjíríà yìí Ọbásanjọ́ sọ pé ṣe rí keg of gunpowder ló jókòó lé lórí in tó fẹ́ lọ pop òun ní Nàìjíríà wọ́n máa push nǹkan kan ó lè má já wa ṣèbí àwọn shiat ló jáde tọkọ̀ gbà sí fúnra wọn àwọn protest ló jáde ǹjẹ́ mọ tó tún bọ̀ between now and then Tinubu kò sí nǹkan tá a fẹ́ sọ fún ẹ we warned you gbogbo tó bá lọ́hùn ire o mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹni tí ì bá dárúkọ bóyá a mísì kọ́mẹ́ǹtì yín àbí ààrí ẹ má fi ṣèbínú gbogbo wa ni mo kí our root mo kí gbogbo ẹni tí ẹ tẹ̀lé wa lórí ìrìn àjò if it's the first time ẹ subscribe kẹ share
kẹ́ bá wa pín sí gbogbo platforms yín. Èmi ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá. Àjọmọdélẹ̀ lérí yẹn náà ni. Gbogbo ọmọ Yorùbá ẹ bá mi máa sọ fáwọn tó bá fẹ́ travel, ẹ ṣe verification dáadáa. Ẹ má lọ sílùú tó wà difficult tẹ́ ẹ̀ ní lè jáde padà o. Ọmọ Yorùbá méjì kan, ọkọ àtìyàwó àtọmọ tó bí sí Thailand, wọ́n ti há sàn. Àwọn ọmọ Ìgbò ló ń tọ́jú wọn. Àwọn ọmọ Ìgbò yẹn náà ní wọ́n dàbí ẹ̀yàn máa wá bẹ́ẹ̀. Ìgbò ló ń tọ́jú wọn lọ́wọ́lọ́wọ́ ní Thailand. Àwọn ló ń lo bẹ̀, àwọn ló ń ná bẹ̀. Ìtọ́ fi ń ná bẹ̀ àwọn ló mọ̀. Ìtí wọ́n wá lọ síbẹ̀ ló máa béèrè. Wọ́n ti há sí Thailand bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Ìyá yẹn ní ṣèbí tóun bá tẹ̀ jẹun ní kí n má fi gbẹnu sọ̀rọ̀. Ìtọ́ máa ń fa àwọn ọmọ kéékèèké nígbà yà. Ìbẹ̀rẹ̀ tó bá jẹun ní nǹkan máa wà níbẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn aráàlú òkèdè lọ máa ń tarú àwọn visa yẹn fún. Ẹ wà very careful. Ẹ sọ fáwọn èèyàn yín nílé. Torí pé bíyàn kan bá pè mí pé ká wá dáwó fún yàn kan tó lọ há sílùú kan, ọmọ ànídáró owó ẹ̀ ní platform tiwa o. Àkókò ń dáwó owó ẹ̀. Owó táwa nídìí sí ni owó tá a fẹ́ fi ṣe ìrìn àjò yìí. Lánàá mo wọnú ilé lánàá, and to close it, ní bá rí àwọn church kan tó send leaflet wọnú ilé. Mo wá wò títí pé leaflet mélòó ló máa pín sí gbogbo letter box. Church wọ́n fẹ́ ṣe program kan ní on the 31st. Kò ń ṣe àwọn Nigerian church o, ẹ máa wọn òyìnbó church bíi Methodist or something like that. Mo wá ń wo nǹkan méjì lọ pín, leaf flyer àti bíi àwọn write up. Ìjọ́ ọ̀la wa máa ṣe yẹn. Adélẹ̀ lérí bọ̀ má bí mi pé jọ̀wọ́ mọ́. Nígbà tí èmi náà fẹ́ kó bọ́ sí ní kíákíá nígbà yẹn, ṣe lẹ sọ pé mo fi gbógun wọlé ní èmi àti gbowó. Ọlọ́run wà pẹ̀lú wa o. Àrólé òdodo mo kí ẹ, mo kí ìyá wa Mary, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹni tó jù mí lọ, mo kí gbogbo ẹ̀yin girama wa tí ẹ dúró tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ má dákẹ́ àdúrà, ẹ má dákẹ́ àdúrà. Wọ́n ń gbìyànjú gan, but Ọlọ́run ká gbogbo ẹ̀. Wọ́n ń dẹ trap oríṣiríṣi, Ọlọ́run bá wa ká. Àwa náà dẹ̀ ṣe kí ni wọ́n ní ìwọ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi náà máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wà. Wọn ò ní rí wa mú bí ọba tó pè mí láti ilẹ̀ Yorùbá ní Kóìkì, wọn ò ní rí yín mú. Àmọ́ ẹ máa báṣẹ́ lọ. Àwọn orúmọlẹ̀ wà pẹ̀lú wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ní France, ní Germany, ó mọ̀ ń pa Yorùbá nation, ó ti mọ̀ ń pẹ̀ náà nìyẹn. Ire o, bye for now.